two before now. What I would do is, at the risk of putting her on the line, there is a cabinet member who is actually in charge of volunteering all of this activity. Her name is Sholakwe Hammond, and her telephone number is 0706 215 7665. Sholakwe Hammond, 0706 215 7665. So they can call upon her. We can give you all of the support. If it is security, if it is neighborhood watch that we need to give, she can very well coordinate it, and wherever it's needed, she can make them available, because she's also the one coordinating our entire volunteer corps. So there's a news going on that the numbers are going up because there are fake test kits. No, there are no fake test kits. That's why, if you realize that we refuse to use all of those fast test kits, we never use them. We're doing what we call a molecular lab test for each and every of our cases, right? The numbers we knew, that's why I rolled out our strategy. It was the next level of strategy that we got into, which is, after doing contact tracing, the next level is to go into the communities. And so we also push the testing centers or the collection centers from 3, we've had over 20, 30 now. So once you go into the communities, you will certainly, we're doing door to door. We've done over 1 million households, right? So we're doing door to door to be able to get them out and be able to correctly, analyze. So the percentage will show. Once you are doing a lot more testing, from when we're doing testing of 50, 100, we're doing 500, 600 now, right? So it just stands to reason that the percentage will go up. It's just proportional. It will also go up, and that's the only way we can, see what the curve is doing and how do we quickly flatten the curve. So it's a strategy that we knew we were going to get into, and we're attacking this strategy head hunt. And thank you. Do you have a mic for the commission? I think there are 1 or 2 questions. Huh? And let him just answer the question. I think the question around the effect of the rainy season. Well, normally we would. The effect of the rainy season, normally we will see, as the weather cools down, we normally see a higher transmission of viruses that cause upper respiratory tract infections. So it just makes the situation a little bit more complex. It doesn't mean that every upper respiratory tract infection is caused by COVID. Right now, we see about 20% of people with upper respiratory tract infections in the Lagos community is caused by COVID-19. So there are a variety of other pathogens that can cause the same symptoms. There was a question around the story emanating from Amu Odofin. Well, we don't know the identity of this person, and the person did not identify themselves. This is just information that is, in our opinion, irresponsible. We do know the percentage of our tests, and we've published that before. For every 10 tests we do, we see between 2 and 3% positive. So we know our positivity, and we're not sending out panic information. That is our consistent positivity. It has been the same now for a few weeks, and that is what we're finding even with our increased active community search. So please try and ignore those kinds of information. They just cause panic. It's of no use to the community. Confine your information to information that's coming from legitimate sources, the Ministry of Health, the Lagos State Government, and NCDC. Thank you. Well, thank you very much. I'll just take a few moments to explain this address in Yoruba. Ekason gbogbo ilé. Ìta tí ń sọ ní èdè wa ní
àsìkò Ramadan tá wà yìí ó jẹ́ àsìkò tó ṣe pàtàkì gan fún àwa ẹlẹ́sìn mùsùlùmí. Ó sì jẹ́ àsìkò tó jẹ́ pé lẹ́ẹ̀kan lọ́dún a máa ń fi gbogbo ọkàn àti gbogbo nǹkan tá a ní la máa fi ń ṣe. Ṣùgbọ́n ó dàbí pé tọdún yìí ohun Ọlọ́run náà ni bó ti jẹ́ bó ṣe rí. Nítorí nígbà tá a máa bẹ̀rẹ̀ ọdún kò sẹ́ni tó lérò pé nígbà tá a máa bẹ̀rẹ̀ àwẹ̀ pé á jẹ́ nínú ká má jáde tá a wà nú ẹ̀ yìí ló máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n bó ti jẹ́ kó ṣe rí yìí náà ó di dandan pé ká bẹ̀rẹ̀ sí fún gbogbo àwọn èèyàn wa ní ìlàkàyè tó máa fi jẹ́ pé ó lọ ní wọ́rọ́wọ́rọ́. Kí ni nǹkan tá a dẹ̀ sọ? Ẹ rí i pé olórí gbogbogbò ti àwọn mùsùlùmí nílùú yìí náà, ìyẹn tó jẹ́ Sultan Sokoto, wọ́n ti sọ pé ní ọdún yìí o pé gbogbo ìrun táwọn máa kí tó bá yẹ pé a fẹ́ túnu ni àbí tó yẹ pé a fẹ́ ṣínú láàárọ̀ ni tá a máa ń jẹ sàrè pé ká máa ṣe nínú ilé wa ni, pé ká máa sọ pé dandan mọ́ṣáláṣí la gbọ́dọ̀ lọ ti lọ kírun tá a máa fi túnu, tàbí abẹ́ pé mọ́ṣáláṣí la gbọ́dọ̀ lọ ti lọ kírun láàárọ̀ tá a bá ti jẹ sàrè tán. Wọ́n ní a lè ṣe nílé wa o, pé èyí tá à ń sọ pé ká má kóra pọ̀ púpọ̀ síbì kan. Àwọn òfin yẹn ó yìí múlẹ̀ ó yìí wà láàrin wa o, pé nínú àwẹ̀ tá a wà yìí Ọlọ́run ó ní bó ṣe máa ń gbàdúrà á dẹ̀ gbàdúrà wa, pé bó tiẹ̀ jẹ́ pé àwọn mọ́ṣáláṣí méjì tó tóbi jù lágbàáyé tó wà ní Saudi Arabia, àwọn náà wọ́n jẹ́ kí àwọn èèyàn kan débẹ̀ ní wákàtí. So gbogbo táwọn náà wá máa ṣe àníyàn yẹn àárín àwa àti Ọlọ́run ló wà. Sọ̀rọ̀bádẹ̀ tí ń gbà tá ti ń ṣe nínú ilé wa tá dẹ̀ ń túnu gbogbo báyìí máa ń tún dẹ́ẹ̀dẹ́ pa máa pèrò tó pọ̀. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Tó bá yẹ pé àwa àtọmọ wa nìkan la máa ṣe. Èyí tó bá yẹ ká fáwọn èèyàn wọn ní láti jókòó pẹ̀lú ẹ lè fi ṣe kẹfì tọrọ fún wọn kẹfì ránṣẹ́ sí wọn, àwọn náà jẹ́ nínú ilé wọn bó ṣe ní ká ṣe nìyẹn. Ìyẹn bákan. Ẹlẹ́ẹ̀kejì ni pé tá bá fẹ́ ṣe àlùwàlá, ṣe pé tá bá fẹ́ ṣe a máa ń kírun gan, kakọ̀ máa sáré ṣe gbọ̀ṣọ̀gbọ̀ṣọ̀, ká kọ́kọ́ fọwọ́ wa pẹ̀lú ọṣẹ kó mọ́ tónítóní. Nítorí àlùwàlá tẹ́ fẹ́ ṣe yẹn ẹ máa fọwọ́ sójú, ẹ máa fọwọ́ sẹ́nu, ẹ máa fọwọ́ sétí. Ó dẹ̀ ti dandan kí ọwọ́ tẹ́ fẹ́ fi sí yẹn kó ti mọ́. Kẹ́ kọ́kọ́ fọwọ́ yín pẹ̀lú ọṣẹ, kò ń ṣe pẹ̀lú omi lásán, kẹ́ fọ̀ pẹ̀lú ọṣẹ kó mọ́. Tọwọ́ yẹn bá ti wá mọ́ lẹ́lẹ̀ wá fi ṣe gbogbo àlùwàlá tá fẹ́ ṣe yẹn, ní máa jẹ́ kí àlùwàlá yẹn kó jẹ́ kó di gbígbọ́ kó di gbígbà. Pàtẹ́ ń ṣe náà Ọlọ́run tá à ń ṣe fún àgbà fún wa. Á dẹ̀ jẹ́ pé ká ṣe tọdún náà à ṣe láṣẹ mọ́. Àwa tá bẹ̀rẹ̀ ilé náà à ṣe tọdún tó bọ̀ láyọ̀ àti àlàáfíà, tọmọtọmọ tẹbítẹbí taratara la máa fi ṣe o. Ìkejì tí mo fẹ́ fi sọ fún wa ni pé láti bí oṣù méjì sígbà tá a wà yìí à ń rí i pé ilé ìsìnkú wa, ibi tá à ń tọ́jú àwọn tó ṣaláìgbé tá à ń tọ́jú wọn sí, ó ti ń fẹ́ máa kún. Ìdí rẹ̀ dẹ̀ ni pé àwọn èèyàn wa wọn ráyè jáde láti sìnkú fún àwọn olùfẹ́ wọn tí Ọlọ́run ti pè síbi ibùsùn rẹ̀. Ó wá ṣe ní láàánú pé bó tiẹ̀ jẹ́ pé kò ń ṣe nǹkan tó dùn mọ́ wa nínú, ṣùgbọ́n ní ìta bá ńlẹ̀ yìí a gbọ́dọ̀ wá ètò àti ọ̀nà tá gbọ́dọ̀ wá ṣe àwọn ìsìnkú yẹn ní kíákíá. Ìjọba ti fi ààyè sílẹ̀ fún ọ̀sẹ̀ méjì pé ká wá kó àwọn àyànfẹ́ wa tọ́lọ́run ti pè sí ibùgbé tiẹ̀, pé ká wá bá ṣe máa wá ṣe ètò láti sìn wọ́n. Ẹ rántí pé àwọn Kìrìsìtẹ́nì nígbà táwọn bẹ̀rẹ̀ lẹ́ǹtì wọn, àwọn kì í sí bẹ́ẹ̀ sìnkú láàrin tó máa ń gbàwẹ̀, tó wá jẹ́ pé òkú yẹn ọ̀dà pọ́kọ̀ pọ̀ sí tóun ti ráyè sí wọn. Ẹ má dúró pé ó dìgbà tí ọmọ olókùú bá dé láti London àti Amẹ́ríkà ká tó sìnkú. Ẹ má dúró pé ó dìgbà tí ẹ̀gbọ́n wọn tó wà ní Kaduna tó bá dé ká tó sìnkú. Ìjọba ti fààyè sílẹ̀ ń sìn pé kẹ́ wá mú òkú yín, àwọn gan understand pé bó ṣe ń pè ní àwọn understand kẹ́ ká wá sí bó ṣe yẹ kó rí, because ní ìsìtàfẹ́ sìnkú yẹn a gbọ́dọ̀ ju 20 èèyàn lọ, àti gbogbo àlùfáà ni o àfi gbogbo pásítọ̀ ni a gbọ́dọ̀ ju 20 èèyàn lọ. A dẹ̀ gbọ́dọ̀ fi àyè sílẹ̀. Nǹkan tá a máa ṣe ní pápápá ní kúṣínkúṣí ni.
kò dẹ̀ sí pati kankan ọlọ́run á máa gbàdúrà wa tó bá pọ́ ọdún méjì mẹ́ta lẹ fẹ́ yí òkú padà ọlọ́run á fàyè ẹ̀ sílẹ̀ nígbà bá débẹ̀ à máa rí bọ̀ ní ìta fẹ́ ṣe yìí ọ̀sẹ̀ méjì péré ni ká wá bá ṣe máa sin àwọn òkú wa ní kíákíá kó má sí wàhálà kankan nítorí tá a bá ti borí ọ̀sẹ̀ méjì mẹ́ta yìí tẹ́ ẹ̀ bá ṣe ìjọba àwọn náà ní ìtàwọn náà máa ṣe tẹ́ pé bóyá á di pé ní kíákíá ìjọba ló máa bọ̀ ìmọ̀ sùn àdẹ̀ fẹ́ jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ sí ara la fi ń sọ ilé fún wa pé kẹjọ ń tó ọlọ́run gbogbo àwọn òkú tó wà ní mọ́tà tó wà lọ́sípítù wa ẹ jẹ́ ká bá ṣe máa gbé wọn tá a máa lọ sí wọn ọlọ́run náà á dẹ̀ fi oríjì òkú o ẹ ṣé gan ni. Thank you very much. I just have one of my cabinet members to also speak in Hausa, especially for the Ramadan and for our Hausa community. Kabiru. Assalamu alaikum jama'a. Just speak up. Yeah. Assalamu alaikum jama'a jihar Lagos. Kun ji bayanan da mai girma gwamnan jihar Lagos ya yi mana a wannan rana. Kuma bayanin nan shine na 12 tunda aka fara yaƙi da wannan cuta ta coronavirus mai rakami 19. Ya fara da yi mana taya mu murnar zuwan wannan babban bako namu azumin watan Ramadanin da ya ce mana Ramadan Karim. Ya kuma ƙara jawo hankalinmu akan cewa abubuwan da za mu yi duka mu riƙa bin ƙa'idoji wurin al'amuranmu na ibada a cikin wannan watan azumi, kamar yadda shugaban addinin musulunci na ƙoli a ƙasar Najeriya Sultan na Sokoto Dr. Sa'ad ya yi bayani a kai, ya nuna mana da cewa dukkan ƙa'idojin da aka ce mu bi akan kulawa da wannan yaduwar kulawa da magance yaduwar wannan cuta ta coronavirus mu riƙa bi, kuma mu kula musamman ma gurin yin buɗe baki. Idan mun zo buɗe baki mu zauna mu yi shi a gida. Gurin yin sallar tarawih ita ma mu tsaya mu yi sallah a gida tare da iyalanmu. Kada mu zo mu taru mu cunkusa a wani guri yadda wannan cuta za ta ƙara yaduwa. Allah ya kiyaye mu, Allah ya kare mu. Haka ma wurin yin sahur shi ma mu kula mu kare mu bi ƙa'idoji domin magance yaduwar wannan cuta. Sannan na biyu kuma ya jawo hankalinmu cewa mu yan uwa musulmi akan al'amarin wurin yin alwala. Idan muka zo yin alwala kada mu fara yin alwala tukuna, mu fara tsaftace hannuwanmu, mu samu sabulu mu wanke hannuwanmu, hannu ya fita kal. Domin me? Domin wurin yin alwala za mu sanya ruwa a baka, za mu sa a hanci, za mu taɓa idanuwanmu. Idan akwai wannan ciwo ko wani datti ba mu san abubuwan da muka taɓa ba a baya, idan muka ɗauki hannuwanmu muka sanya a baka da ido da hanci, kaga muna yaɗa wannan cuta kenan ta shige mu. Allah ya kiyaye mu, Allah ya kare mu. Wanke hannuwanmu da sabulu, sannan mu yi alwala daidai yadda ya kamata. Sannan kuma ya ƙara jan hankalinmu ga wurin yin jana'iza. Idan an je yin jana'iza kada a cunkusa a yi taro da yawa, kar ya ƙayya wuce an ƙayyace iya mutane da su je jana'iza a kan mutum 20. Wannan mutum 20 su je a yi jana'iza ba tare da an yi turere na da juna ba, kuma an cinkushe wuri ba. Kuma waɗanda ke da mutanen da ke da gawawwaki a mortuary an nemi cewa su je su karɓa. Na hudu kuma ya ƙara jawo hankalinmu a kan sanya mask, abinda Hausawa muke kira takunkumi. Duk wanda zai fita shiga cikin jama'a ko ya je wani guri da yake wuri ne na jama'a, inda ba cikin gidansa ba ne, zai fita waje, ana buƙatar ya samu wannan takunkumi ya sanya. Kuma ya ƙara mana da albishir ɗin cewa gwamnatin jihar Lagos ta sanya a yi wannan mask ɗin a miliyoyinsu. Nan kusa za mu karɓi kusan miliyan 3, kuma za a raba su ga jama'a domin tallafawa mutanen da ba su da shi. Amma mutanen da ke da kamfaninnika an nemi cewa
su sanya su yi wa mutanen kamfaninnukansu domin su ba su sanya. Yana kuma taya mu murnar zuwa wannan watan na Ramadana. Allah ya sanya alkhairinsa a gare mu, Allah ya kare mu, Allah ya ba mu ladan wannan wata na Ramadana. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Thank you very much. But just for emphasis, ká tún sọ fáwọn èèyàn wa o, òkú tá à ń lọ sí kò ń ṣòkú COVID-19 o, kò ń ṣòkú COVID-19 o, àwọn èèyàn tó ti kú níbi oṣù kan oṣù méjì sẹ́yìn là ń sọ̀rọ̀ nípa o. Gbogbo òkú tó ti kú lẹ́kọ̀ọ́ ní COVID-19 wọn jẹ́ tí pogún, so ẹ má jẹ́ kí nǹkan kan sọ nǹkan tí ò ṣẹlẹ̀ fún yín o. Àwọn èèyàn wa tó ti wà tọ́lọ́run ti pè síbi ìsún rẹ̀ là ń sọ pé ká dẹ̀ tètè ká ṣe. Thank you very much, gentlemen of the press. Thank you.